ọlọ́run ọlọ́run ṣé mi ni kí n fọwọ́ mi sun eléyìí tẹ mú yìí ṣé mi ni kí n fọ tí mi bá rí yín kọ́ ẹ mú aṣọ yìí dání àti àárọ̀ bẹ́ṣe ṣé bẹ́ẹ̀bí sínú báàgì yìí ni mo ti ń fídíò yìí ẹ mú aṣọ yìí ọ́fíìsì sínú báàgì ẹ wá lè fẹ́ rajà ẹ wá fẹ́ máa lọ mo wá ní pé kẹ mú báàgì yín wá kí n tún mú àárẹ̀ aṣọ yìí nínú báàgì ẹ wá sọ mí pé ẹ mọ̀ pé ní ìrùmọ̀ àti ìdíyà yìí ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ nítorí ọlọ́run torí ànọ́bì mọ́mí ṣẹ́rí bó ṣe máa mú aṣọ mọ́ wa lára ni ẹbú oníṣọ̀bẹ lè fẹ́ rajà ẹlẹ́ẹ̀tì bójú mi rí ẹlẹ́ẹ̀tì rí ojú mi rí mò ń wó yìí mo ní kọ́mọ̀ ìmọ̀ aṣọ fún yín mo jókòó mò ń wó wọn ẹ wá mú aṣọ ilé ẹ mú dání ẹ wá fi mú eléyìí inú báàgì yín mo ní ṣe ní bá ara kankan nípa ẹ tí ń lọ náà níbẹ̀ ni ọ ti fẹ́ bọ́ta mo ní kọ́ wá kí n wó inú báàgì wọn mo á mú eré jáde ẹ wá sọ fún mi pé ẹ ní rùmọ̀ àti ìdí àyè pé ẹ mọ̀ pé ní rùmọ̀ àti ìdí àyè ní inú báàgì bẹ́ẹ̀ni ọtọ́ lẹ mú aṣọ yìí báàmì mú ẹmu màtíríà yìí mọ́mí tó bá yẹ kí n ṣe pé ọ̀gá mi sọ pé mọ́mí tó bá jẹ́ ọmọ yìí ló wà ní ṣọ́ọ̀bù ọ́ máa mú lọ aṣọ ti pe ọgá ẹ mi ti pe wọ isi sinu ọ lo n ṣẹlẹ bẹẹ na mo ṣe rẹ tẹ mo ṣe rẹ